jókòó kẹ́tẹ́tí sí mi. Ìtàn tí mo fẹ́ sọ fún yín lónìí kì í ṣe ìtàn ìbínú, kì í ṣe ìtàn ogun, ìtàn ọlọ́gbọ́n ni. Kàkà bẹ́ẹ̀, ìtàn ẹni tó gbàgbé pé ọlọ́gbọ́n ní ìparí rẹ̀. Nígbà àtijọ́, nígbà tí ẹranko sì ń sọ̀rọ̀ bí ènìyàn, nígbà tí igbó sì ní ìkọ̀kọ̀ tó jìn, tí ọ̀run àti ayé ń bára wọn sọ̀rọ̀, gbogbo àwọn ẹyẹ ayé gba ìpè kan, gbogbo àwọn ẹyẹ ayé gba ìpè sí àsè ńlá tí Elédùà ń ṣe. Ìpè náà wá fún gbogbo ẹyẹ, àmọ́ kì í ṣe fún ìjàpá. Ẹ dúró fún ìṣẹ́jú díẹ̀. Nígbà wo ni gbogbo ẹyẹ bẹ̀rẹ̀ sí ní fò sọ́nà kan náà? Kí ló ń ṣẹlẹ̀ níbi tí gbogbo yín ń fò lọ? Ẹ sọ fún mi. Ìjàpá, ìwọ kò tíì gbọ́ ni? Olúwa ọ̀run ti pe gbogbo ẹyẹ sí àsè ńlá. Oúnjẹ tó dára jùlọ tí a kò rí rí yóò wà níbẹ̀. A máa lọ ní ọjọ́ mẹ́ta òní. Àsè, oúnjẹ tó dára ní ọ̀run. Àdàbà ọ̀rẹ́ mi tó dára jùlọ. Ṣé mi lè lọ pẹ̀lú yín? Ìjàpá, ìpè náà wà fún àwọn ẹyẹ nìkan. Ìwọ kì í ṣe ẹyẹ. Ìwọ kò ní ìyẹ́. Ìwọ kò lè fò. Báwo ni ìwọ yóò ṣe lọ sí ọ̀run? Ìyẹ́. Lágbára Elédùà, èmi ò wá gbogbo ọ̀nà láti lọ. Ìjàpá rìn láàrin igbó pẹ̀lú ẹ̀kún ńlá rẹ̀, àwọn dídùn. Ó bẹ ẹyẹ kan fún ìyẹ́, àti nítorí ọ̀rọ̀ rẹ̀ lẹ́wà, gbogbo wọn fún ní ìyẹ́ wọn. Ẹ wò mí, ẹyẹ tó dára jùlọ ní ayé. Ìjàpá kò ní ìyẹ́, ṣùgbọ́n ìjàpá ti tèmi tó ní ọgbọ́n ti ní ìyẹ́ gbogbo ẹyẹ ayé. Ìjàpá, irọ́ ńlá ni ìwọ ń pa yìí. Ọmọ ẹyẹ yóò béèrè fún ìyẹ́ wọn tí àsè náà bá parí. Kí ni yóò ṣẹlẹ̀ sí ìwọ nígbà náà? Ìyàwó mi, jẹ́ kí èmi jẹ ìgbádùn náà tán ná. Nígbà náà lèmi ò máa ronú sí yẹn. Ní òwúrọ̀ yẹn, gbogbo àwọn ẹyẹ péjọ. Ìjàpá wà láàrin wọn. Ó fi ìyẹ́ tó yá bora rẹ̀. Ó ń gbìyànjú láti dàbí ẹyẹ ojúlówó. Àti lẹ́yìn náà, gbogbo wọn fò lọ sí ọ̀run. Ìjàpá, nígbà tí a bá ti dé ọ̀run, jọ̀wọ́ má ṣe jẹ oúnjẹ tó pọ̀ jù. Àwọn ènìyàn ọ̀run yóò mọ àṣírí rẹ̀ tó bá jẹun tó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni àdàbà, èmi kì yóò jẹun tó pọ̀ jù. Ọ̀run rí bí sánmọ̀ tó jìn, oúnjẹ tó pọ̀ tó sì dára, tí ó tan ìmọ́lẹ̀ ọ̀run. Ìjàpá wò ó, ojú rẹ̀ sì tóbi, inú rẹ̀ sì jìn. Àti bẹ́ẹ̀ ni ìjàpá tẹ̀síwájú jíjẹun. Ó jẹun títí tó fi yó, ó jẹun títí tó fi sú, ó jẹun títí tó fi gbàgbé ibi tó wà. Àwọn ẹyẹ bẹ̀rẹ̀ sí wá síwájú lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n bẹ̀rẹ̀ sí gbà yẹn padà lọ́wọ́ ìjàpá. Ìjàpá bẹ̀ wọ́n, ó ṣèlérí, àmọ́ ọ̀hún ti kú sí i. Gbogbo wọn gbà yẹn padà lọ́wọ́ ìjàpá. Ìjàpá wò ó. Ìjàpá wo ilé ayé bó ṣe jìn sí ọ̀run. Kò sí ọ̀nà mìíràn. Kò sí ààbò kankan fóun. Ó rántí ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Ó rántí ìtànjẹ rẹ̀. Lẹ́yìn ìdákẹ́, lẹ́yìn láìlára, orí ìjàpá jáde nínú àwọsánmọ̀ tí ó pa. Ó wà láyé, ṣùgbọ́n ìkarahun ẹlẹ́wà rẹ̀ ti wà ní sísán sí ọ̀nà 100. Bàbá àgbà, ṣé irọ́ ló jẹ́ kí ìjàpá ṣubú? Bẹ́ẹ̀ ni ọmọ, kì í ṣe irọ́ nìkan. Ojú kòkòrò ni ó runá náà sókè. Irọ́ ló gbé lọ sí ọ̀run. Ojú kòkòrò ni ó jẹ́ kí ó gbàgbé ara rẹ̀ tí ó sì ṣubú padà sí ilẹ̀.
ìtàn yìí nìdí tí Ìkarahun Ìjàpá fi sán bí ó ṣe wà títí di ọjọ́ òní. Ìgbé tí ayé onírọ́ àti ojúkòkòrò gbé, ó fi àmì sí ara rẹ̀ láéláé. Ẹ rántí èyí, ẹ̀yin ọmọ mi. Ohun tí a ṣe ní àṣírí kì í ṣe àṣírí láti ọ̀dọ̀ ara wa rárá. Gbogbo irọ́ tí a gbé lẹ́yìn ara wa fúnra wa. Ìtàn tí ó ń tẹ̀lé ń bọ̀. Tẹ bọ́tìn alábàápín kí o má ṣe pàdánù rẹ̀. Àti pé tí ìtàn yìí bá wù ọ́, kí n pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ àti ẹbí rẹ kí ọgbọ́n àtijọ́ wa má bàa lọ.